ndilo ustadhi wa Sheikh Dr. Kakuri hafidhahullah. Hiwar Yoruba wulufikti Yoruba wulafi tumai iforo iforo jumi turu oro bimi na se ri sinu kin to ma ju si sugba boya to mi mi wa wa to da ju yen lo ti o si kale ju iforo jumi turu oro lo e ba so fun a e nba ma iforo wiro ben iforo wiro tun sunmo itigbo ati agboyi re ju iforo jumi turu oro lo a je si pe a ti so kale si bi iforo si kini iforo wiro الحوار يتمي انكني يفرو ويرو بابا تو اري ني كيبادا بويا تو كو لوري يفرو ويرو يان بي امام ما ليكون يجيرورو يس يكاتونو اي جاسي بو يجوكو تا وا نبي اواس غبغو يي نكان تي نبي لارا وا تا سي فوراسي تا ديم براتيس هي ني غوغو غوا كي سي لا ميجي اه مانام بي غان تام براتيس هي ني غوغو غوا نينو غوسي اي وا لوجوجوما ni gbogbo akoko ona ni iforo wiro iforo ijiroro iforo jomi toro oro to eyi ti a wa fe mi pe ki n soro nipa e ohun ni kini technique ilana ta ma lo abi ijiroro ti o fi ma sokale sibi ta fe e gbo mi ni o da tọrọn pa rẹ yìí kó tó di pa bọbẹ ó ní pé kí ni àwọn ìlànà àbí àwọn irinṣẹ tá a lè kó sọdọ tá a bá lò níbi ìfọrọwérọ wa wa ó fi nítumọ láwùjọ àbí pẹlú ẹni tá à ń sí pẹlú ẹ ṣá gbọ yí báyìí ha nà báyìí màá fún yín ní abẹ́sẹ̀ practical fún àwọn alákọ̀ọ́rí mẹ́ta kí mo pè wọn ṣe mọ pé àwọn tẹni kí mi ò sọrọ nípa àwọn tí wọn ò gba òdodo tá a wá fẹ kí wọn gbà pé òdodo ni kíni lòdodo ní ìlànà pẹlẹpẹlẹ àti pẹlẹkùtù alákọọrí mẹta ń bẹ wájú wa báyìí tá a fẹ ba fọrọwérọ rẹ mo fi lẹba mi dási alákọọrí àkọkọ òun náà ni ṣíyáń àwọn ṣíà sẹ mọ wọn àwọn ṣíyáì rọfìdì ó sì rọfàdọ hakuna àwọn yẹn àwọn alákọọrí àkọkọ alákọọrí àkọkọ yìí kìlọ sẹlẹsì ẹyin lẹyìn rẹ wọn ní àbáyọ fún mi lórí ẹbàá lẹyìn ọlọrun ọba ó ń kírun nídìí sáré sẹyìn sí mọ pé àwọn ṣíyáì ẹlẹbọ ni wọn àti ẹlẹkọọ wọn o àti ẹmí wọn o ẹlẹbọ ni wọn ó ń kírun ní ìsà ẹni tó wà nínú sàárè ó ṣe àlọ́hu akpọ̀ wọ̀wárí tí ń kírun lọ́wọ́ ọ̀dẹ̀fẹ́ ọ̀rọ̀ wíwọ̀ ọ̀dẹ̀fẹ́ kó kírun yẹn lọ́mọ́ ọ̀fẹ́ bá fọ̀rọ̀ wíwọ̀ níbi tó ti fẹ́ tó ti ń kírun ní ìsà rè sọ gbọ́ mi dáadáa ẹ jẹ́ ká lọ mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tí bá ń se nǹkan kan tó ta ko òdodo ó ní nǹkan kan tó dìrọ̀ mọ́ nínú ọpọlọ o tó fi ń se o ẹ mọ̀ yẹn dájú tó o bá gbà yẹn nù gbèsè ayé rẹ o ò lè rí ènìyàn bá fọ̀rọ̀ jomi turu ọ̀rọ̀ débi pọ́wà gúnlẹ̀ síbi òdodo ẹnìkan ò se nǹkan kan àfikún nídìí ẹni àkọ́kọ́ yìí ó ń kírun nídìí sàárè kí ló kọ́ yín àfa ṣé láàyè ni àbí mọ̀tẹ́yọ̀ ọ̀la àwọn àfa àwa ẹ̀ndẹ̀ àfa mọ̀tẹ́yọ̀ ọ̀la orí alákọ̀ọ́rí ó ń kírun nídìí sàárè ń bọ̀ wá dé dọ̀dọ̀ rẹ̀ àfa mọ̀tẹ́yọ̀ fẹ́ pàtìsì ìwárò tó gbọ́ níbi mọ̀tẹ́kọ̀ dé ìrọ̀dọ̀ ẹ̀ ọ̀wá ní ìwọ àfa àtún ìwọ àfa ìwọ tán kí yọ bàṣẹ̀rẹ̀ àmú kọ̀ bàṣẹ̀rẹ̀ àmú ẹ bọ́ leléyìí ẹni tí ń kírun lọ́wọ́ tí mo lé kò lè se nǹkan kan pẹ̀lú kó ní ẹfidẹ́ǹsì kan lọ́dọ̀ ọwọ́ ẹni àrò àyítàlẹ́dì yánihá àádọ́dán ìdásọ́là àdánwòde ìwọ ni mo kírun mọ́ èyí tó ń kí yọ̀ọ̀dà
o si mo pe ebo ni hun tin ki lowo tori pe o n kirun fun elomi leyin Allah subhanahu wa ta'ala ay kuro bi hun ton ki ebo lo n se yi oni ara aital ladhi yanha abdan idha salla bawo le ti se aya aya ki le se madam moti Allah ha afani ma lo wa se kan yan le ba gbo afani ohun o se suru kofi kofi ki ohun yan tan aha aha e fi le aya ti mo ni a ti mo pe mo la fi le a fi gbe dide e le soro bo le ti so la fe wo ni so ni pa bayi e joko eleyi mo fe call attention wa ni seri iru awon aye bayi be lati practice gbogbo nta nta ngbo yi mo gbe sori lasan ko wa lo le yawo re nkan be lara baba re nkan be lara re iya re nkan be lara nle aburo re ebi re ninu ebi re ogboro ma ri kan o ti e po ke ti po ogboro ma ri kan o ri won tan po lati alalu ti won se mukhalafat bawo lo se practice awon kan yi lodo e to awa dodo alakori tin kin ri sari e je nfa ni technique ti mi rilo o si sele si mi mo wa ni maqbaratul baqi lojo kan youtube odun ba me wa tabi ko ju be lo en bi ti won sin ah maqbaratul shuhada uhud yani o bi ti won sin awon shuhada uhud si nilu madina mo wa nbe lati wa se abewo sare nba mo wa debe mo wa ba n to sele yen wallahi bo se kaya yen fun mi ni oni aro ayta alladhi yanha abdan idha salla na aye aye ka tumo e bi tumo e ni pe aro ayta alladhi yanha iwo enebi o ri ni o mo pe o ri enikan to je si pe yanha abdan tin ko tí n sọ fẹ́ nìkan pé tó jérúsì ẹrú sí ọlọ́run ọba pé tí n kírun lọ́wọ́ ipé má kírun mọ́ kírun rẹ̀ ọlọ́run ọba sì ti mọ̀ ẹni ẹ̀lú fújẹ́ pé tá a bá fẹ́ ṣe mọ̀nà kọ́ṣà rẹ̀ a fẹ́ ṣe ṣèwárò pẹ̀lú ẹ̀kí lákọ̀ọ́kọ́ sí alimu sùlúùbù dàǹgbé technique náà ni sọ̀rọ̀ ń pẹ̀ alimu ẹ̀mbùláyà yẹn wà náà alimu sùlúùbù àkọ́kọ́ sùlúùbù tẹ̀kìrìr sùlúùbù àtẹ̀kìrìr nínú mọ́tò mo ti ń kọ́ lọ́fà ẹ̀mọ́ bìnú ẹ̀jẹ̀ wọn sùlúùbù àtẹ̀kìrìr ẹ sọ fún yín pé tó bá jẹ́ sí pé ọba lágbára tí gọ́fìmẹ̀ntì bá wà pẹ̀lú rẹ ẹ méjì òkè ọ̀rùn yẹn àkọ́kọ́ nù tí ọba síjọba pẹ̀lú rẹ má sọjọ̀rọ̀ lọ́ntì ẹ̀ o kò ẹ̀ adúró kò fi ṣetán torí pọ̀ kápá ẹ̀ tó bá sì mí ó tún jẹ̀bi ìjọba bí kí lọ́kàn ẹ̀ sórí ilẹ̀ rẹ lọ́wọ́ ni sásọ̀ rẹ lọ́wọ́ ni àbọ̀jọ́ máa rẹ ni sọ nípa báyìí wàá ṣe sùúrù tí ó fi kírun ẹbọ rẹ tán tọba kí tán òsùlùbù tó kọkọ sọ fún ni wípé lọmọ wípé èmi àti ẹ afẹnukò wípé èèwọ ni nínú sẹríà islam wípé kákọ fẹni tí ń kírun pé kó sì kíni kọ má kírun tọba sọ bá ń fún ọkọkọ ti pa nǹkan kan rẹ lọkàn ẹ náà torí pé àwòrán tí ọkọkọ máa fi wọ ẹni pé eléyìí àwọn tí wọn yìí jẹ kí èèyàn ò kírun ni ọ ṣùgbọn jẹ kọkọ mọ wípé yes èmi ò sì inú àwọn tí máa sọ pé kéèyàn má kírun kódà tó bá tún mú ayà wá ọmọ ní abdullam mi mọ mẹ́nà àmàṣẹ́ àjẹdàlá àyìn yóò di kíárọ̀ fi hasmuhu wọ́n sì á fi kọ̀rọ̀ bí ha táyà yẹn fún kó pé àtáyà yìí àtẹ̀mí àti àjọ nígbàgbọ́ sáyà yìí yóò sọ pé àṣẹ bẹ́ẹ̀ ni àṣẹ ni yìí ṣe ń tọ́ ń ta ko kéèyàn má kírun eléwọ̀n ọkọ̀ pa nǹkan kan rẹ ní kíni lọ́kàn rẹ̀ báyìí lẹ́yìn eléyìn tọba sọ bá ń fún tán ó rí pé yóò padà wàá fẹ́ listing sí ọ wàá wá sọ fún pé ẹ jẹ́ ká padà síbi àyà yìí wọ́ọ̀dù méjì kan ń bẹ́nu àyà yìí mo fẹ́ kájọ yẹ̀wò kí ni wọ́ọ̀dù àkọ́kọ́ abdan kí ni wọ́ọ̀dù ẹ̀kejì sọ́là sẹ́mi pàtàkì ọmọ balẹ̀ abdan kí ni túmọ̀ abdu
njẹ ni iwọ yi se abudu ni o fọlọrun oba lasiko ogba to n se kini to n kinu fẹ lomi tẹ ba pari eleun tan o tun bọ fi sọla kini tun ma ta'rifu sọla ta la kinu fun ibẹun yọ wa ma yi ibi ok ibi to wa n kinu si se alahu lele lati bẹ yẹn tọlọrun ba ni lo kiyesi dandan ko gbọ oye o ṣùgbọ́n ìwọ ṣe tẹkníìnù ṣùlùbù rẹ wípé tẹkník tó bá fi bá èèyàn sọ̀rọ̀ ọ̀yanjú dáadáa kìí ṣe túláàsì wíkọ gbọ́ yé ṣùgbọ́n tó bá lọ tán bí ò tiẹ̀ gbà ó ti kọ́kọ́ máa kẹ́ ọkàn ẹ̀nà torí pé igbó ti mẹ lórí ẹ̀ bí ò rí yọ tán ọba bomi sí naam alákọ̀ọ́lẹ̀ àkọ́kọ́ nù alákọ̀ọ́lẹ̀ ẹlẹ́kejì òun náà ni sufiyun jaldun àwọn sufi kọdiri ya mbẹmbẹ tijani ya mbẹmbẹ ewu tó ni nakshabandi ya mbẹmbẹ jafari ya mbẹmbẹ jisti ya mbẹmbẹ wọn sá pọlọ báyìí sanusi ya wọn pọ dáadáa so àwọn yẹn àwọn ala àwọn tí wọn wọsọ sufi náà mbẹ o tí wọn jẹ yàyàyà ní parí tiwọn o sẹyìn mabẹ kò ní ìdíkà máa dárúkọ ní kò máa dá wàhálà lẹ tó àwọn àwọn yìí wọn ní nǹkan kan tó jẹ sí pé òun ni ọ bá bàrà jù lọdọ wọn kí ni nǹkan náà wọn a máa fi ọlá ànábì tọrọ sọlọlọhu àlefi wọsẹlẹ wọn a máa wí pé ọlá ànábì ọlá ànábì wa muhammad sọlọlọhu àlefi wọsẹlẹ tó bá ṣàdúrà ìṣẹjú kan yóò fi ọlá ànábì sí so àwọn àwọn yìí ọwọ àárín tó wàá sọ pé ọlá ànábì wa muhammad sọlọlọhu àlefi wọsẹlẹ ọwọ àsọ fún wípé ọwọ àsọ fún pé à ń tẹ̀ ń ṣe yìí duawo yìí bídìí àwa ń bẹ yóò ní ha kí n bídìí abẹ kí n bídìí abẹ ọmọ kéwù anabisa pé tàwa sẹlú bi jáàhì fàyínà jáàhì àyìndàláhì ọ̀rẹ́ ah nǹkan de asẹmọniyẹ ajẹpẹ tàbá ń tàwa sẹlá ń bẹun atẹlikinu asẹtani asẹ anabi mẹnu wípé tàwa sẹlú amúrù ni àwọn bídìí àgbọn púpọ̀ tí wọn fẹ́ gbé adé fìkalẹ̀ o gbé wa ní sí kátólì amú kò pé àtàwá sulubi jáhì nàbí yí jẹ yìí sẹmọ pé léwọn ọrọ làásán pé tàwá sẹlú bi jáhì tọba wíwá yìí ni báwo ló ṣiṣẹ sí ní tó wí fún ni pé hada hadithu mawdu wàláhì kò ní gbà lọwọ rẹ ní tí wí fún ni pé mawdu ń lè bàbá àti yá rẹ báwo ló ṣe pẹlẹlẹ yìí ìwà àrùn bẹrẹ nu ọfẹ practice kí ló ṣe o ṣe tẹkẹ̀ẹ́d wọ́tàṣíṣ wọ́tàṣíl o rí foundation nǹkan tí ń dà láàmú tó rò pé wọ́n ò ní wàá rí sínú ọkàn rẹ̀ tí ó fi gbà pé n tí ń rò pé ò ní ni ìwọ náà ṣe kí ni ò ní kí ni nǹkan náà ó ti ń wọ̀ yí pé ọgbà pé ànábì ní kí ni ò ní yìí sọlọlọhu àríwọsẹ sọ fún pé jíájókòó ànábì wa muhammad sọlọlọhu àríwọsẹ lẹ́m ànábì yìí èmi tó ń wò yìí mọ gbà kó níyì mo sì gbà pé iyì rẹ ọlọ́run ọba ọ̀dá ọmọ ènìyàn kankan tó ṣe kí ni tó fún irú iyì ẹ òun náà ni alimakọ́mu mahmud iyì ńlá ni a fún sọlọlọhu alayhi wa sallam sọba ń fún tó bá sọba ń fún ọkọ̀ọ̀kọ̀ ti mú dọ̀tí tó ń rò nípa rẹ ó ṣe kí ni ó ti mú kú lẹ́yìn ìgbà náà tadaraj tún gun step kejì sọ fún yí pé iyì tá a jọ gbà pànàbì ni yìí sọlọlọhu alayhi wa sallam ṣé property ànábì ni ni àbí property èmi àti ẹ kí ni yóò wí àfà kí ni yóò wí àfà ti sọ̀rọ̀ kí ni yóò wí yóò sọ fún wa yí pé property ànábì ni iyì tọ́lá ọlọ́run ló fún òun náà ló sì ní nǹkan ẹ̀ sọlọlọhu alayhi wa sallam sọ ma pé òun náà ó gbà pànàbì lónìí wá bílèrè pé ẹni tó ní nǹkan yìí ǹjẹ́ ló yọ̀ǹda sọmọ pé owó tí sọfún fàdí ìsìn ẹ̀ mọ̀ọ́dún ni o ọmọ pé ẹni tó ní nǹkan yìí sọ yọ̀ǹda fún wa pé ká lo nǹkan tó jẹ́ property ẹ̀ yìí bí yóò sọ fún wa lẹ́ẹ̀kan náà pé yẹ́s ó yọ̀ǹda fún wa ọ̀gbádì ìsìn ni tàwọn sàlóbi jẹ́ àdìsí tó wá sọ yìí kì í sọ̀rọ̀ ànábì wa sọlọlọhu alayhi wa sallam ọmọ pé tó o bá ń lo iye ànábì tí ọ̀sọ́ fún ọ pé o lò síbẹ̀ ọ ń jalè ànábì náà ni nígbà tí wọn náà kó ẹrù sílẹ̀ ẹ̀yìn tẹ́nìkan wá ń kó lẹ́yìn ẹ
ẹni ìgbọ́dọ̀ fún ọ ní ọtọ́rítì pé kọ́ lọ gbé kó tó yíwó gbé ẹni tó wá ní yìí kò fún ẹ ní yọ̀ǹda pé ká máa fi iyì rẹ̀ sí kíni ká máa lo iyẹ ká máa fi bẹ ọlọ́run ọba so níbí yóò sọ fún ọ brọ́dà hadithi wa ń kọ́ gbà náà ó ti ṣetán láti gbọ́ ìdájọ́ hadithi náà ọ wà ní sáà máa pé hadasana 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 ọ wà máa sọ pé so eléyìí amọ̀kọ mẹ́kọ̀ tó gbà wá rè eléyìí òpònú kan ni eléyìí òpùrọ́ ni eléyìí onírọ́ funfun báláwo ni eléyìí ẹnìkan kò tiẹ̀ máa rí láti ibẹ̀ yẹn bí ọgbà tán o ti wo ọ̀pọ̀lọpọ̀ àdánwò ti mẹ́ lọ́kàn rẹ̀ o ti kí ni o ti wo lulẹ̀ so yé wa jama wa a ní láti gbàgbọ́ yìí ẹ̀ ó di mélòó wa ni ó di méjì ṣèjúmọ́ ìlú kùsà ó ti wà eléyìí ni alákọ̀ọ́rí ẹlẹ́kẹ̀ló ẹlẹ́kẹ̀jì alákọ̀ọ́rí ẹlẹ́kẹ̀ta báyìí kọlọ̀rọ̀nsí ẹlẹ́kẹ̀ta onígbólórí ẹlẹ́kẹ̀ta òun náà ní tẹkfíìrì tẹkfíìrì àwọn tí wọ́n sọ̀rọ̀ àwọn dọ́lọ́hún bí wọ́n ti ẹ̀pẹ́ àwọn lọ́lọ́hún wọ́n sọ̀rọ̀ àwọn ẹdí ànẹ́bí bí wọ́n ti ẹ̀pẹ́ àwọn lánàbí eléyìí káfíọ́ eléyìí àwọn eléyìí la fẹ́ alákọ̀ọ́rí kẹta nù àwọn eléyìí ní ìdí pẹlẹpẹlẹ pọ̀ o torí pé wọ́n kéwu díẹ̀ wọ́n lè má kéré dáadáa wọ́n yẹ́ máa gbóòórùn kéwu lẹ́nu wọn ṣùgbọ́n ó lè má dáa tán ẹ sì máa ráwọn ọmọ ẹ̀yìn wọn náà tí wọ́n máa ń ṣe bí ẹni tọ́ mọ̀ wọn ò sì mọ̀ tó tẹkírí dé olórí àdánwò wọn jù òun náà ni hadith inna kullu bid'atin dhalala olórí kínú àdánwò wọn báwo la ṣe ṣe méjì ṣe hiwaru pẹ̀lú wọn kìí ṣe ní àdúgbò wa ń bẹ nu ẹ mọ̀ sí gbọ́ òkè mọ̀ pé àbí ń parọ́ kìí ṣe ní tibí o ládùúgbò tiwa náà ni o a mọ̀ sí gbọ́ èyí tí wọ́n sọ dirọ́ ìpè aha ó tún parọ́ káfírun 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 nípa báyìí èyí ọwọ́ amú hadith yẹn wá ó mú hadith yẹn wá ó ní wàkúlà bídẹ àti ń bọ̀làlà alákọ̀ọ́rí díwájú ẹ ó ní gbogbo bídẹ pátápátá kúfùrù kí ló dé tó fi jẹ́ kúfùrù ó ní gbogbo ń tọ́lọ́ wọn bábà ti pè ní bọ̀làlà ó ní kí ni kúfùrù ni sẹ́mi pé gbó ńlá ni bẹ́ẹ̀ sì ni ọlọ́run ọba pé kúfúrù ní dọ̀láàlù dáadáa lóòótọ́ ṣùgbọ́n sí gbogbo ọlọ́run ọba ti pé dọ̀láàlù ló ti mí pẹ̀lú kúfúrù bí irú eléyìí ẹ sọ fún pé tàṣíṣù lẹ́kọ̀ọ́kọ́ sí náà àti tàṣíṣù ẹ sọ fún pé àgbà wípé ọ ń bẹ nínú bídà èyí tó jẹ́ kíni tó jẹ́ kúfúrù ó sì ń bẹ nínú bídà èyí tí èyí ṣe kúfúrù bó tilẹ̀ wá fi kún parí bó tilẹ̀ jẹ́ sí pé ìpìlẹ̀ gbólóhùn bídíà kìí ṣe kúfúrù gan ni máa dún náà ní kúfúrù gan ni ìpìlẹ̀ àwọn sálàfù máa lo bídíà fún pìlẹ̀ gan ṣùgbọ́n àwọn ẹ̀ rí àwọn bídíà kọ̀ọ̀kan tí wọ́n máa tàṣe àgẹ̀rẹ̀ gòkè lọ síbi kúfúrù padà náà sọ nípa báyìí ẹ sọ fún báyìí tàṣe sọ àkọ́kọ́ nù tọ́lọ́ ń bá ní ọgbọ́ bí ọba sì gbẹ̀ ẹ sọ fún pé lẹ́yìn eléyìí a ti fẹnukọ pé gbogbo ní tí wọ́n ń pè ní bídíà iná ni ọ̀dà ṣùgbọ́n gbogbo ẹ̀ jẹ́ kúfúrù àfàràmà ọ̀ ń bẹ nínú ẹ̀tọ́ jẹ́ kúfúrù ó sì ń bẹ nínú ẹ̀ tí kìí ṣe kúfúrù náà ẹ wá padà sí ọ̀sùlùbù al-ilzam ìlànà tá a fi padlọ́ọ̀kì ẹnu ènìyàn tí òfin ní lè wí kẹ́ lẹ́yìn ìgbà tí bá sọ̀rọ̀ tán náà ń pè ní ìlìsàn afẹ́ di ẹnu ẹ pa ní túláàsì ọfẹ ọkọ tọba tó sọ kankan lẹyìn ìgbà náà ayé òtún kama lọwọ ni yóò yà dákẹ náà ń pè ní ìlìsàn tó kílẹ̀ wí fún ẹ sọ fún yín pé tọba jẹ́ sí pé gbogbo ntọ́lọ́wọ́n ọba bá pè ní bọ̀láàlù àbí sẹ̀rí àwọn bá pè ní bọ̀láàlù tọba jẹ́ sí pé gbogbo ẹ̀ ní kúfúrù ní jẹ́ kúfúrù ni gbàpèjúwe yìí a àwọn tó sì pè ní kẹfìrí àwọn awo ni àwọn ọmọ rẹ ọlọ́run sọ́nu sọ́tù yusuf ni ìkọlù la yusuf wa àhóhù ahabu ilà àbínà wà nàhánayéṣ ọ̀hún ṣùgbà kí náà fi parí ẹ̀ ìnà abáàna làfi
ضلال مبين wọn tún fi mọ̀ bínú sí ti hàn ṣe mọ̀ pé tí hadith ò sí mọ̀ bínú kankan bẹ́ẹ̀ ọkùnlá bẹ́ẹ̀ àti dọ̀làlà kò pé dọ̀làlà tún mọ̀ bínú tún àwọn ọmọ sọ pé ìnà àbáná làfi wọ̀làlẹ̀ mọ̀ bínú bàbá wa yìí ó ti sọnù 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 tí wọn mọ̀ bínú bẹ́ẹ̀ ẹ rí i pé kò tó bẹ́ẹ̀ kó sọ pé ànábì wa yàrá kó bùkẹ́ni bó bá pe bàbá yẹn kẹfẹ̀rì tó pe ya rẹ̀ kẹfẹ̀rì tó pa afa rẹ̀ kẹfẹ̀rì kò tó bẹ́ẹ̀ kó pe ànábì wa yàrá kó bùkẹ́ni kẹ́ni ní kẹfẹ̀rì. So eléwọ̀n àdánwò ni ó wà jẹ́ fún yóò gbà padà pé a jẹ́ pé a rí nínú tí wọ́n ń pè ní lọ́fùtù dọ̀là tí ọmọ ẹ jẹ́ kúfúrù a rí inú ẹ̀ tí ò ní ṣe kíni tí ò ní jẹ́ kúfúrù wàláhì tẹ́ ẹ bá àchífù eléwọ̀n ẹ ti wó ilé rẹ̀ mọ́lẹ̀ torí pé ní ti ń dàrá àwọn ẹ̀rọ kò sí gbólóhùn tó lè pè ní kúfúrù nínú hadith yẹn ju dọ̀là náà lọ. So níbẹ̀ yẹn a ó mọ̀ pé a ti wo wàhálà tí alákọ̀rí tó gbé wá síwájú wa eléyìí ni àwọn alákọ̀rí mẹ́ta tí mo rò pé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ láàrin ara wa ní ìjókòó yìí. Naam ní ìparí mo kí gbogbo àwọn ọmọ ìyá wa látòkèdélẹ̀ tí ẹ wá síbí báyìí má gbọ́rọ̀ lásán lọ èròǹgbà àwọn májúmá àsúnnà kì í ṣe pé kọ́ kàn sáàmù dákẹ́rà kọ́ kàákọ́ sí lọ lásán àfa ẹ̀bà azalak ana àfa àfa tí ó ti gbàgbé lọ náà kò sí wàhálà mbẹ ẹ̀bà azalak kitabu tawhid. Naam so nípa báyìí a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ participate níbi program yìí ẹ sì mọ́jẹ̀kọ́ rẹ̀yìn ẹni tó bá gba ìbẹ̀rẹ̀ mọ̀ tàbọ̀ gba ẹ̀rin rẹ̀ tí ò bá gbà parí ẹ̀ yóò dojúrú ló dojúrú máa lọ́wọ́ ń bọ̀ bá fẹ́ máa practice ẹ̀ o mò ń ṣe nàṣíhà fún yín ẹ wá láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rí pọ́ ọwá lọ́la náà ọwá láti bẹ̀rẹ̀ rí pọ́ ọwá dópin ìyẹn ni ó jẹ́ sí pé ọ̀tún láwọn tó gbé tò kalẹ̀ wọ́n ti pín kinní yẹn wọ́n fẹ́ kọ́ gba gbogbo ẹ̀ complete wá try láti rí pọ́ ọwá déédé tí tó fi parí kinní níparí mo kí gbogbo àwọn mọ́tí wọn sunna látòkèdílẹ̀ bákan náà àwọn sheikh wa doctor kakuri hafizahullah tí wọn jẹrọ isu aljalisa mo kí wọn ọlọ́run ọba ayọ̀sán wọn lẹ́sàn-án rí mo sì ń pe majma sunna wípé àwọn markaz ahli sunna wal jamaa a ṣe tán láti ṣe tawqi'u ta'awun wa tafahum ma'a majma'i sunna fi sabili da'wati ila allah subhanahu wa ta'ala wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته جزاكم الله خير دكتور فضل أدوك فون دكتور